lẹ́sìn ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́sìn òwe ojú bá ń kan Yorùbá láti sọ̀rọ̀ tá a sì fẹ́ kó ń tàn ọ́ gbọ́ tàbá àfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ là máa ń pòwe ẹni agbójú òkùnlé kọjá ẹni àgbà. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dó èdè Yorùbá bí ìgbà téèyàn sákòkò ni ó ń fẹ́ sísá ó ń fẹ́ sísá. ṣáàgùn bọ́mọdé ò lóògùn abúlé sárí amọ̀rọ̀ tó a tún béèrè bàbá Ifá ní kẹ́ kọ́wọ́ fàbẹ́nu Ifá yìí ní ẹ jìfà bí tẹ́ ti lérò pé ẹ jìfà. àṣẹ àṣẹ. ó ní obìnrin múra tó dá lápòpọ̀ torí káṣírí ọmọ rẹ̀ ò má bàa tú àṣírí yín ò ní tú. àṣẹ. Ifá yìí ní ẹ̀ẹ́rì jẹ. àṣẹ. ó ní ẹ̀ẹ́rì ná ẹ̀ẹ́rì mu ẹ̀ẹ́rì lò ó ní ẹ̀ẹ́rì bá ti ṣe ẹ̀ẹ́rọ̀ náà gbégbá. àṣẹ. kódà Ifá yìí sọ pé ayọ̀ ni Ifá yìí wá sọ pé gbogbo obìnrin pátápátá tẹ́ ẹ bá ti rí ni kẹ́ ẹ mọ́ ṣoore fún ó ní kì í ṣe ní tẹ́ ẹ bá ń bá ṣe wọléwọ̀de nìkan. wọn ló wàá di ọmọ nínú ilé mi. èmi bàbá ẹ ṣeun. bí ó ṣe jẹ́ nù ǹdé. ẹ ṣeun bàbá. ǹdé awo. ẹ ṣeun. tó wá rí kò tán síbẹ̀ o gbogbo ohun tó o bá ń fẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan máa náwó sí i nínú ọgbà yìí. ó yé mi bàbá. gbéra ńlẹ̀ máa wà gbàlá lọ. máa wọlé lọ. ó ti yẹ ọ. bàbá ẹ ṣe. ọ̀kàrè ọ̀kàrè. má yíwọ́ ẹ̀ padà o. ilé yí bàbá. ẹ ṣeun bàbá. ó lè ayé màmá lé ọ̀rọ̀ ayé ìyá ètòjú sí mi ó lè lápàdé. ìyá wa. lápàdé mo ti ní oyún mọ pè mí ní ìyá wa mọ́ áwù. kò lè ṣeé ṣe kí n mọ̀ pé ní ìyá wa ọmọ olówó mi lẹ jẹ́ mo sì mọ̀pọ̀ mi nínú ilé yìí. kí ni ipò rẹ gan lápàdé ṣé ìwọ gan mọ̀pọ̀ rẹ nínú ilé yìí ni sọ ọmọ bí bàbá mi ṣe máa ń gbé ọ gẹ́gẹ́gẹ́ ni lápàdé a ní òfin yún lẹ́nà mo fojú sọ mo fara sọ lápàdé kí ló dé a ní mo nífẹ̀ẹ́ rẹ̀ já mọ́ fẹ́ra wa lápàdé. mi ò rò pé ìyún yóò lè ṣeé ṣe àti wípé mi ò fẹ́ ṣe ohun tí yóò bí olówó mi nínú. wọ́n tún mọ bí mi nínú ni ọ̀hún olówó rẹ bíi báwo ṣe bí bàbá mi ni ìwọ ò sì dáyùn dá mi kò ní sí ìyọnu lápàdé a ní ìwọ tiẹ̀ gbà fún mi náà já mọ́ fẹ́ra wa náà lápàdé mo nífẹ̀ẹ́ rẹ̀ lápàdé. ṣẹ́sì ní kò ní ṣe wù. ewu bí ti bá wò kó lè ṣe wù kò lè ṣe wù ṣebí bàbá mi ni mo sì mọ bí n ṣe bá bàbá mi sọ̀rọ̀ a ní ká máa fẹ́ra wa. ǹjẹ́ o mọ̀ wípé ọmọ Làbákẹ́ ń dẹnu òun fẹ́ kọ mí bẹ́ẹ̀ sì ní gbára rẹ̀ súnmọ́ mi pẹ̀lú. káàsì máa wo ọ̀rẹ́ mi àti ṣoríire nu àti ṣoríire oríire ńlá ló tọ̀ wá wáyé. gbélé yìí oríire bíi igbó tó o sì mọ bí bàbá rẹ̀ ṣe mú mi gẹ́gẹ́ bí ọmọ àti wípé tí bàbá rẹ̀ bá lè mọ̀ yóò lé mi tẹfẹtẹfẹ ni tí o sì mọ̀ wípé ẹrú mi ò níbi tí ń lọ kò tún wà dẹnu ìfẹ́ kọ mí lásán o oúnjẹ ó yé mi pé tí n bá kàn jálẹ̀ òun kò bá mi lọ́dọ̀ bàbá rẹ̀ wo ọ̀rọ̀ ń tojú sú mi. lápàdé ọ̀rẹ́ mi ẹ̀mí ló mú pé ọ. ẹ̀mẹ́ta náà ni. ọ̀rọ̀ ìsósì lẹ́nu ó buyọ sí ìsórè kò ṣe pọ́nlá iyọ̀ rẹ̀ kò ṣe tú dànù àmọ́ lápàdé alátiṣe rẹ̀ ló máa wà tíṣe ara rẹ̀. alátiṣe ara mi ni ó máa ti ṣe. ó yá ẹ máa gba oko lọ báyìí ẹ gbọ́ Àdìó. ó bàbá. ìwọ ti dolórí ẹrú. ǹdé kó o wá fìyà tó tọ́ kó o fi jẹ́ odidi ọjọ́ mẹ́ta ni ó lò lórí ìso ọgbọ́ mò ń rè báwọn tó kù lóko. kábíyèsí ló rán wa wá wọ́n ní ká sọ fún ọ wípé kó o dákun kó o dábọ̀ kó o fi yèdénú kó o fi yèdọ́kàn kó o sì fi yèdé gbogbo ara wípé ẹrú rẹ ti ń bẹ lórí ìdè láti bí ìjẹta tóòrùn ń pa tójò ń pa
pé kó dákun kó fi èdè nù gbogbo ohun tẹ́rùkùnrin ọ̀hún ṣe pátá òun làwọn ti gbọ́ ṣùgbọ́n àwọn fẹ́ kó dáríjì kó rántí wípé gbogbo ìgbà tá a bá ti mú ẹrú kúrò nípò ẹrú tá a bá ti dàpọ̀ mọ́mọ́ ìwé ẹrú ni wọ́n mọ̀ wo oyún tí ń bẹ lára ọmọ rẹ bó bá bímọ ọ̀hún sáyé tán ẹrúkùnrin yìí náà ni bàbá rẹ kó dákun kó mọ̀jẹ̀ kó kú sórí ìdè torí kábíyèsí ní ká fi kún fún ọ pé kó wá rántí wípé o èébú àlọ́ ní táwọn o tàbọ̀ ní tàná rẹ̀. ẹ ṣeun ìyálóde gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pátá mo ti gbọ́ mo sì ti gbà mo gba gbogbo ẹ̀ pátá. àwọn alálẹ̀ ó gbé ọ. ẹ wá bá ń ṣàlàyé fún kábíyèsí wípé mo ti gbọ́ mo sì ti gbà. àdúpẹ́. nítorí pé èébú àlọ́ tẹ́ ẹ sọ níta wọn. bẹ́ẹ̀ ni. tàbọ̀ níta náà rẹ̀. àná rẹ̀ ni. ẹ ṣeun yá wa. ẹ ṣeun. ó ṣeun. ẹ bá ń kí kábíyèsí. kábíyèsí ó gbọ́. èmi náà mò ń padà sí oko. kò sábúrú ń bẹ̀ alálẹ̀ ó gbé ọ o ṣe kábíyèsí ó gbọ́ o. ó dáa. sórí pájé ni fújà ṣàṣejù nínú ìtàn tó wò ní ìsìn àbí gbọ́ olórí ẹrú ẹ̀ fún ọmọ rẹ̀ obìnrin lóyún tó wá ní dandan kí wọ́n nà pa kò sì sá ó fi rẹ̀ lẹ̀ ẹ wá ń pòkù bíi kó kú. tọmọ bá bímọ tán táwọn ó pè ń bàbá ọmọ èbú àlọ́ tálábàáhùn abọ́ ń ta náà gbogbo ẹni ó bá lówó ọmọ rọra ṣáárí ọ bẹ̀rẹ̀ lórí wípé olówó kan ó nílẹ̀ níbì kan bóyá ọmọdé kan wá kó fíìdì ìgbà bọ́ọ̀lù síbẹ̀ olówó ìwà ní dandan àfikọ́lọ́pọ̀ ọmọ kan lọ gbogbo àwọn ará àdúgbò ní ẹ̀sìn làwọn ọmọ yìí tí wọ́n wá bẹ olówó ikọ̀ gbọ́ ó ní dandan wọ́n ti kún ọ lọ wọn òde lónìí bàbá àwọn ìyá ọmọdé wọ́n ní ẹni tí kálukú bá fi èmi mo níbí lẹ́nìkan á ní bàbá ẹ ṣe pẹ̀lẹ́ o èébú àlọ́ntalábàáhùn lóòótọ́ ẹ̀yìn lẹ́ni bí àmọ́ àbọ̀ èébú ta náà ni o tí ìkankan bá dénú ọmọ yìí tàbí wọ́n lọ dídàkudà látọwọ́ àwọn agbófinró ẹ kábùkù ládùúgbò àbí nǹkan wá mú gbogbo ará àdúgbò ọmọ kégbe olè wájú ilé onílé àbí wúù wọ́n ti ń bu nù ohun tó kọ́ ni pé kíkálukú ó ṣọ́ra ẹni bá ló lọ́ lónìí kọ́ rọra àyípadà ń bẹ fún tálíkà ìbú àlọ́ tálábàáhùn pé ẹ ṣe pẹ̀lẹ́ o ọmọ iṣẹ́ lóòótọ́ o àmọ́ bàbú yìí tó o èmi ò rí tútù bá ń lọ. ṣeun bàbá. kí ló dé tẹ̀ wá bá wa ṣiṣẹ́ mọ́. ìyá mi ló ní kí n má wá síbi mọ́. kí n mo ṣe àbí mo jẹ́ lówó ni. rárá bàbá. kí ló dé. wọ́n ní wọ́n ń fọwọ́ tẹ̀ mí láàrún. kí ló dé ń ṣe. ibo ló ní ẹ̀ ń fọ́ tẹ̀ gbọ́ǹbò wọ́n ń fọ́ tẹ̀. àti bo. àti bàdí. ọ̀rìpọ̀ mi ọmọ rùn lẹ́nu ọmọ yìí ọ̀rọ̀ gbogbo káàró bàbá délé ìwọ ló ń rè wíyùn lé gbogbo ilé ẹmu tí wọn bá ti mẹmu yó lẹ́yìn náà tọmọge kan bá jọmọ tí wọn fẹ́ràn tó jáfáfá ìwọ náà nǹkan wí ni èbó wọn ń ṣẹ́kù sí ọlọ́ tí wọ́n pe ọmọ ọlọ́ fìlà ìpàjẹ́ àbẹ́wò ròyìn. àìwá ròyìn ìwọ ni ò ní wíbọ̀ bá délé.